Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ sì nìyí nínú sinimá Jagunjagun ẹ̀kan ńlá ló kọ́ wa o. Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé bẹ́ni tí bá ń pe ni ò bá tí ì dákẹ́, àwa náà gbọ́dọ̀ sọ pé àgbàgbọ́ ya. Bógun ayé rẹ ò bá dẹ̀yìn, bógun òdílé ò bá dẹ̀yìn lẹ́yìn rẹ, ìwọ náà ò gbọ́dọ̀ sinmi àdúrà, ò gbọ́dọ̀ sinmi ìgbìyànjú. Bí wọ́n bá ń túnbọ̀ wọn kì tí wọ́n yìn mọ́ ìwọ náà fúnra rẹ, ìwọ náà máa tẹra mádùúrà. Bó pẹ́ bóyá tó o ti ń gbàdúrà lọ́jọ́ kan ọjọ́ kan, Ọlọ́run ó ṣàrùn olùrànlọ́wọ́ sí ọ pé ó yá lọ yọ ọmọ ìkóònú òfin ààyè tó kó sí yìí. Ṣùgbọ́n ṣá tó o bá sinmi àdúrà, ó ṣeé ṣe kógun ọ̀hún borí rẹ̀. Ọ̀gbẹ́fẹ́tì Balógun gan padà sọ pé ogun ńlá leléyìí o, ṣùgbọ́n padà borí ogun ńlá nítorí wípé kò sá fógun, nítorí wípé kò sá lọ kò ṣojo. Ọlọ́run padà